Gbadebo. Thank you.
Thank you.
Eni yi inu mo ro pe
ẹmọ wípé ẹmí àwọn ọmọ tó fi àyè kálẹ̀ tó lọ́jọ́ sí Osooro, gbogbo àwọn ọmọ Lumure Osooro lórúkọ adúpẹ́ lọ́wọ́ yóò. A ò ní bá ìṣe wa jẹ́ o. Ẹ máa ma gbúrò wọ láyọ̀ àti àlàáfíà o. Ẹ mọ gbọ́ àgbà tẹ́ ẹ sọ tẹ́kẹ́ irú òye báyìí. A ò ní rá ara rà tánì nítorí mo rò pé tá a bá wo ìwé bíbẹ̀ bá ṣe àkọ́kọ́ bá ṣe kejì kọ́kọ́ jẹ oyè yìí. A ó ti sọ pé wọ́n ní jágun lébú nọ́mbà wà. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ìdámọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọdún. Gbogbo ẹyin tẹ̀ sì sí wá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹdí ní báyìí o. Nǹkan àríkò yí ilé o. Ẹ yí ọ̀gá wa nínú Ọlọ́run Bishop. Mi ò mọ ìgbà tí mo kọjá bí nígbà kọ̀bọ̀kọ̀bọ̀ tá a náà yín o pé ìjà tó yẹ ká fílẹ̀ ni ẹnìkan tẹ́ bá pè wá sí church a máa kàn tó yẹ ká ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ bíṣọ̀pù àti gbogbo ẹ̀yìn èèyàn ọlọ́run lọ́kùnrin lóbìnrin. Nígbà tí láìsí pòfẹ́sọ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan ó ní àyíká ní ìbò owó. Mo bẹ gbogbo yín kẹjọ kẹ gbọwọ́ sí àwo. Kọ́bọ̀ owó mi. Ẹni àrà owó mi. Tábàkó wọn jọ. Àwọn náà kẹ́ ó dúpẹ́ tá a fi ṣe àti fi ṣe olókùn lẹ̀ 1980 ní àlétà kí ẹ ti yá ṣètò. Èzò ti ní jọ ọmọ torí náà ní. Ògbọ́ ẹ̀jẹ̀ ẹ̀ tó gbà sùn. Ìyá máa ní ra ọ̀rọ̀ wọn. Màá pa wọ́n sí àwo. Màá sì ní fún development Ajaka community ọdún 2.5 million. Bóyá ẹ̀kọ́ yẹ bàbá fún ọmọ ilẹ̀ yìí náà kúnná ọmọ yẹn. 250. Àdúpẹ́ nìdọ́ náà bí ayé bá ti bá ṣe oṣù kúkú sẹ́tàn ó fún wa ní 2,500,000 naira. Olórí ilé nìka pàjáwó bàbá àjọwọ́ bẹ́ẹ̀rù olè ọba àjọpọ̀ bá ti tò tán yèyé ìyá àti ń wọ́n lórí awa tó pọ̀ jẹ́ yíyọ mi fọ́ wọn fẹ́ fọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run à ń ṣe eré ẹ̀fọ́ jọba ẹ̀fọ́ yí bàbá ṣùgbọ́n bàbá ọ̀jàgbùlẹ́gùn ó jìjì ràn méjì dì fọ kàkà fọ láti ọjọ́ yé wá o ní àkókò yí gángan o a kà sí àyíká olóde o olóde aláma àyíká àkọ́ra wa jọ bàjúwà ẹbẹ bí dèjì a kà pàdé o ọlọ́àjẹ̀mọ́jọ́rò o a mà ṣe o. Ọkọ́lẹ́ o. Kò sí Yemi àjẹ́ tí erelú dàgbà ọmọ kẹ́tọ̀. Ọmọ ọba Rebuja, ọmọ ọba bàbá mi Ayeka. Bàbá mi ti ṣe, ṣùgbọ́n àgbọ̀dọ̀ má fi nǹkan lẹ̀ nítorí àwọn là ń wò. Àwọn gbogbo ń ta jẹ́ lè ní lọ́wọ́ àti ìwọ̀n. Kí o wá kan support mi pẹ̀lú token tí ò ṣe é. Ẹgbẹ́ ìdọ̀pẹ́ òde tàbí ní pé ọdọ àjẹjà fọ 50,000 báyìí. Àjẹjà fọ 50,000. Jágúlé kí o sí kókó mẹ́ta máa níye. Jágúlé kí o sí kókó mẹ́ta máa níye. Ọmọlọ́jàgbọ́n máa lọ́jà àtàyà ọmọ níye. Jágúlé kí o sí kókó mẹ́ta máa níye. Yeah.
Thank you.
Daddy, we commend the outing to your hands, and we ask the Lord that we have your way in everything that we do here in the mighty name of Jesus Christ. Therefore, we declare the ceremony open in the name of the Father, in the name of the Son, and in the name of the Holy Spirit. I don't know.
Ojagbulegun ni mo lo fo o se. Je a o ni ye mi ba jo wa.
Yeah.
Omo Olopo.